Biola Bayo mo fà ẹ́ sí kóòtù Ọlọ́run. Princess bú Sígbe torí bàbá Ijesa tí Biola Bayo tó mà gbé wá sórí ètò rẹ̀. Ìkànnì Biola Adébáyọ̀ mo fà ẹ́ lé kóòtù Ọlọ́run lọ́wọ́. Agbépo lájà kò jalè bí ẹni tó gbà á kalẹ̀ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run tó ní ìdájọ́ lọ́wọ́ yóò dá ẹ lẹ́jọ́. Wọ̀nyí ni díẹ̀ nínú ọ̀rọ̀ tí Dámilọ́lá Adékọ̀yà, ẹni táwọn èèyàn mọ̀ sí Princess, tó mà sọ tẹkuntẹkun lásìkò tó ń sọ̀rọ̀ nínú fídíò kan tó fi sórí ayélujára. Fídíò tí Princess mà gbé jáde náà ìmọ̀ ló mà fi fèsì sí ìfọ̀rọ̀wérọ̀ tí Biola Adébáyọ̀ tó mà ṣe pẹ̀lú bàbá Ijesa lórí ètò Talk to Be tí Biola ń ṣe. Bí Princess bó ṣe ń sunkún náà ló ń ṣàlàyé pé ìnira tí mò ń kojú yìí tí ọmọ mi ń kojú pẹ̀lú àwọn ọmọ mìíràn tí kò lè sọ̀rọ̀ tí wọ́n ń kojú o, kì í ṣe Ijesa ìmọ̀ ló mà fà á fún mi o, ìwọ Biola Bayo ìwọ ló fà á fún mi. Biola Adébáyọ̀ ó fi igi gún ojú ọgbẹ́ mi, ó fi gún ojú ọgbẹ́ ọmọ mi àtàwọn ọmọ ìyókù náà tí wọn ò lè sọ̀rọ̀. Mo fi ọláwẹ̀ tí àwọn mùsùlùmí ṣẹ̀ṣẹ̀ gbà tán àti ọláwẹ̀ táwọn kìrìsìtẹ́nì náà tí wọ́n ń gbà lọ́wọ́ yìí, mo pe ẹlẹ́dàá ọmọ mi àtàwọn ọmọ mìíràn tí Ijesa ti hùwà àìdá sí, mo fà ẹ́ lé kóòtù Ọlọ́run lọ́wọ́. Lórí ìfọ̀rọ̀wérọ̀ náà ó ní Princess ìmọ̀ ló mà ti sọ wípé Ọlọ́run yóò ṣèdájọ́ fún Biola àti bàbá Ijesa tó bá jẹ́ pé bí èèyàn ṣe ń ṣe òun ni wọ́n mà ṣe yẹn o. Ẹ rántí pé Biola Adébáyọ̀ ó ti tọrọ àforíjì lórí Ijesa tó gbé wá sí orí ètò rẹ̀, ṣùgbọ́n Princess mà sọ pé òun rí ohun tí òṣèré tíátà náà máa ṣe bí ìwà àfigigún ojú ọgbẹ́ ẹni àti ẹni tó mú egbò tó ti ń jiná tẹ́lẹ̀ tó sì tún kí igi bọ́ lójú. In tó ṣe yìí mo fà ẹ́ lé kóòtù Ọlọ́run lọ́wọ́ o, torí pé gbogbo ohun tí mo ti gbàgbé tẹ́lẹ̀ in ló tú jáde yìí. Biola Bayo tó bá jẹ́ wípé bí wọ́n ṣe ń ṣe nìyẹn máa ṣe èso, Ọlọ́run ọba yóò ṣe ìdájọ́ láàrin èmi àti ìwọ náà pẹ̀lú bàbá Ijesa. Princess òun ló ń sọ̀rọ̀ tomijé ẹkún lójú. Àdúrà gba Olúwatóyìn ló ń kàròyìn sí létí láti kàn ní EyaYorubaWorldTv. Bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ máa bá wa like, ẹ máa share, ẹ máa comment. Ẹ má tún gbàgbé láti bá wa subscribe sórí YouTube channel wa, kẹ́ wá bá wa tẹ notification bell láti lè máa máa wo ètò wa lọ́kọ̀ọ́jọ̀kan tó bá ti gorí ìkànnì yìí. Ẹ ṣé pọ̀ tẹ́ ń wò wá o, a kú iṣẹ́ tàná, a kú múra iṣẹ́ tòní, àánú Ọlọ́ọ̀bá rèé yóò fọ̀ nínú ayé mi àti yín o, àmín.